This is DIGINAIJA. Don't forget to subscribe, like and share. Ọdún ti ṣẹlẹ̀ o láàrin àwọn Sego nation àtàwọn ọmọ Mushin. Wọ́n bínú tó báyìí o. Wọ́n ní kí Sego kó má wá sí Mushin o. Báwọn ọmọ Mushin àwọn ti múra wọn lẹ́yọ̀kan àwọn ò dẹ̀ ìgbára wọn jà mọ́. Bọ̀t èèyàn fún ò lè wá láti ta kó a máa tẹ ojú àwọn mọ́lẹ̀. Ó ti pẹ́ táwọn ti wà ń gbòòrò yìí o. Pé Sego àwọn ò ní gbà o. Ó bá lọ káwọn ẹni tọ́ra jẹ wá kò sí nǹkan tó lè ṣe fáwọn o. Ó ṣáà ní àwọn ò fẹ́ rí Sego ní Mushin. Ẹjọ́ ẹgbẹ́ àgbọ̀ lẹ́nu àwọn oríṣi ti jáde tán fún Sego báyìí. Sego Ajagungbadé àbí kí wọ́n pe àsìkò ọjọ́ tó ń pèrè lájàgungbadé tó bá ti bí ire ẹ wọ Mushin wá ẹ kóra yín pọ̀ àti Jebron Tọ́ba Ìjàpá tó ń pèrè ní ojú èkó àbí kí ló pèrè ẹ mú sí náà ẹ mú gbogbo yẹn kóra yín papọ̀ wọn ò bí ire yẹn wọ Mushin wá àwa ń dóde yìí Mushin báyìí Mushin láwà báyìí à ń dóde yìí tó bá ti bí ire ẹ̀yẹ kò jáde wá ẹ jáde àwa wà níta báyìí tala wà ṣebí ẹni ti sọf ẹ bẹ ṣe kí a ti kàwé ẹ jáde wá náà tó bá ti bí ire ìwọ tó yẹ gbọ́dọ̀ àti ẹfẹ sọ̀rọ̀ ìwọ yọmi ìwọ yà á lò wájà tọ akínlòlò ó dẹ ní sóríire àtiwọ àtàwọn tó ń tiẹ̀ ẹ níjọ sóríire papọ̀ ni fún Mushin dídì ọkọ sìn one love ẹ ọkọ la wà Mushin sí báyìí kò sí jà kò sí ẹnibọdì bára wọn jà mọ́ Mushin kàpó olórí ẹ̀sọ́ no case gbogbo ẹgbẹ́ òjijì wà ní one love kò sí jà mọ́ àwọn alágbára Mushin wọ́n ti dọ̀kọ́ báyìí wọ́n ti dọ̀kọ́ dídí one love wọn bára wọn jà mọ́ ó yá ìwà ọ̀sán tó fẹ́ wọlé wa àádójì ẹ̀ wọlé wa náà látàrí ìtàkà sáwọn làwọn ọ̀jẹ̀ lọ obìnrin ayé ọlọ́run wà ọlọ́run wà gan ó máa ń yọ̀rọ̀ Mushin sọ́tọ̀ ni ìgbà Mushin àlọ́ òun ní débẹ̀ má débẹ̀ ni ìwọ kẹ̀ ó dáyé àgbẹ̀dẹ kọ́ mọ̀ pé ló. Gọ́vnà ló ṣòdì ẹ má jíṣẹ́ tán ràn yín yẹn ẹ̀yin náà fẹ́ràn wá bì àgbà ẹgbẹ́ yìí dẹ̀ ní àgbà ẹgbẹ́ yìí níyìn o ọmọ Mushin dẹ̀ ní díjọ ọmọ Mushin ní tẹ bá wá I swear to God wàláhì tàlá ẹ̀ ní fàárì lọ bẹ́tà ẹ má wà ẹ̀yin náà fẹ́ràn wá bì sí wà lẹ́ẹ̀ ẹ̀yin náà fẹ́ràn wá ok wọ́n ti rò pọ́ ọmọ náà rán síná bàbá ẹ má tráyẹ̀ o ẹ má tráyẹ̀ o ẹ jọ torítọ lọ́hùn ẹ jọ ẹ jẹ́ kí Asukungbadé tó pẹ̀ lájàgungbadé yẹn ẹ jẹ́ gọ́gọ́gọ́gọ́ fún rẹ̀ kó wá àbí kó ráwọn Siro àbáwọn Tọ́ba àwọn Jebron ẹ jẹ́ kó rán wọn wá bàbá ẹ má wà gọ́vnà mo bẹ̀ yín torítọ lọ́hùn ẹ má wà àjọ ọmọ Mushin ní gọ́gọ́ ọmọ Mushin díjì Mushin ọgọ́ ní ẹjọ́ wọ́n dẹ̀ ní olójó ní lajú ẹ̀ sílẹ̀ kí tàlùbọ̀ wọ̀ o bàbá ẹ má wà o àwa wà níta à ń dóde wọn báyìí ẹjọ́ ẹ má yẹ kó rán yín wá rárá ẹjọ́ ẹ má sọ àìdọ́ ọmọ ológun tí ò mọṣẹ́ kọ́ o. àwọn ọ̀gá ló máa ń dì wá lọ́wọ́ mu èmi gangan náà ń pè lọ́mọ ọ̀gá confidence boy ọlọ́run ó yá tó bá ti bí rẹ̀ à ń dóde yín o ẹ wọnú ara yín wàhálà ẹ máa sáré I swear to Almighty ẹ máa sáré ẹ̀ rí dúró ọdún ọba mi gbọ́